glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se eyin omo Olorun alaafia ni fun yin o tun ti ya ni owuro ni e tun je ka lo gba ase oro lati nu wuli ka tun lo gba imogun imo ka lo gba oyikun oyi ka lo fi odun kun ogbon lati nu wuli Olorun alaye kirin ajo wa ni ose yi ko tun le ba yori si rere e farabalẹ wole Olorun alaye tin be ni kale lati pa si oro saye onipojipo eniyan ti ni ke ti mi igbagbo yin ko duro sansan ki Olorun ko le da wa lohun mo wa gba ni adura be se ngbo wa ti an wo wa pelu idinu ati ayo ati alafia gbogbo nta fe ko di sise laye wa a di sise e ku kale hey alagbara lo Olorun me Alagbara ni Jesu me Oba to laye atekun re ni ibawa o ma to ti ko lese Alagbara ni o Olorun me Alagbara Alagbara ni Jesu me Oba to laye atekun re ni ibawa o ma to ti ko lese to ba jin gbo mi ni kutukutu owuro ojo aje yi loruko Jesu mo so fun pe lose yi o wari ta Jesu owo ma wa ori amen ola ma wa ori amen ogo ma wa ori amen okiki ma wa ori amen isere ma wa ori amen alaanu awo okan amen contract ye ma bo si amen irin ajo ye ma bo si amen awon aseku ise to se pati lose to koja lose wa ta si yori e amen gbogbo to re ti ye ma bo si amen ireti ayora bo si amen o ni mi si e amen o se ma pe o amen lo ko bu na se ma pe o amen wa ni Jesu logo amen ti oro ba nbe lowo e tete lo mu bayi ti o ba lowo e lo mu to ba nbe lowo re ko di mu mo ra se jade loruko aje aye re ma gba otun amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba se bi oba lati ijo si dr golden church land of reality ti olu ijo wa ni gbare mu idiobi airport area Nebi Ibadan. Mo ti ya ogbogbo Abuja, Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o. Baba Jebi Obade o. Ayeraye Satan lati na wa gbara. Abuja FC ti for Christ 2021. Ti ran si Olorun alaye ti na mi mi ma jobu labula ninu e. Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba. Ilu Abuja ma mi titi. Ninu isoja lagbara layi. Papa Korea ni di fire. Di ran lowo la to ke wa. Kosi ninu aye e ti do pin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yeye ma bo sori papa grand saint john paul to catholic parish so doju confederate housing kubo expressway kubo ilu abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi ma go merin role lojo ma won toto ise aga ti se ya noju koju ma sele daju daju iwo gangan le ri kan As a prophet of God, you must have drawn me on that. I stand not alone. You must answer me on that. I speak not alone. Any tournament minister, he has sent me. Only King Kades, I yes, that's your life. Only answer one, but sir, that is of the other. He all called in the name of God. I be not alone. You all called Jesus. Any tournament minister,
nemo pase si aye re gbogbo owo ajoji ti mo ba yan ire ajoju ala to mo ndire lowo loruko Jesu orun ko ba wi amen wari anuba amen Jesu oluwa wa amen e ka bo si abala ala eran se bere e so fun wa ala to wa nle loni eni kan ni ohun la ala wi pe ohun mu ati yo gan ohun ko si mo igba ti ohun dele ṣugbọn landlord ohun ti mu aja wa si ile be ni o je ohun ni owo otun o je ni owo otun ohun wa ri obe ni ile ohun si fi gun aja na pa titi aja na fi ku be itumọ ala re aja mo ti so nipa itumọ aja ni aimoye igba ajoji ni o ne mo itumọ re lara awon to npo itumọ ala aja number 1 to ba ti ri pe enikan mu wole be ajoji emene tabi ajoji obirin to ni emi kemi to wole wa ti o ba ge eyan je o tumo si pe iru emi be o le fi emi agbe pansaga si aye eniyan iwo ti wa muti yo to ba muti yo loju ala to ba je pe en ti o ki muti to ba lala pe o muti yo ko so mo olorun ni ra koko be a fe yo da mi ma fun to ku fun emi kan yara o je pe mi mo abi emi to yato landlord ye ti gba bodde nigba ti o ba ri pe mi yen ti wole wa gigo pati iwo gopa o ki se lasan adura lo gba emi to wole yen nipase adura re ati irin ajo emi re olorun ti ba o segun re loruko Jesu ogun ti se ko ni gbere mo amen alami ha loju ala ohun ohun ni kan ni ohun wa ninu ile aha ohun wa jade lo si ile to wa ni waju ile ohun aha sugbon ohun ko pe rara aha be ni ohun wo eyin lati pada wole sugbon ohun ri opere pe enikan ti wole sugbon ko si ona lati gba eyin wo ile sugbon ohun ri pe omo ohun okunrin kan ti wole be ni o fi kini ti won ma fi nfin oko o fi nle oku kokan kiri ninu ogba ohun wa pariwo pe o fi sile bo tile je wi pe ohun omo igba to wole sugbon lojiji ohun ri pe omo ohun yo ada to bere si fi ni to bere si ni fi fo egungun ese obuko yi sugbon eniyan ni ohun ri ti o nfo ni egungun ese be ni ohun bere si ni be ohun si taji gbo ituma ala re okan ni awon ala ba mi ni eye so mo wi pe odi yi ile yen ka oni ko sona to le gba ni ekule ako ninu oro olohun wi pe awon to ba gbe kele oluwa won da bi oke si oni ti enikan o le si nidi bi ko se ko duro lai lai bi oke nla bo se Jerusalem ka be ni oluwa mo odi ye awon eyan re ka odi abo nbe ni ile re sugbon ona ka wa ti ajoji emi fi nwole ti iwo ko fura ewure o ti mo pe emi igbona ni emi won yo ki gbo be ni won ki gba so omo re to ri yen omo yen wa spiritual ju iwo lo ninu emi so ada yen tun mo si da tolorun fun lati fi segun emi na so loju ala yen ewura yen o ti jade o sugbon ti won na mo pe eniyan ni awon emi ti n ba yi awon eyan je eniyan lo control won o lati gbadura sinu le be yanu e ti mo pelu Psalm 34 fi your days inu e ke de fi won gbo no compound pelu adura ye loruko Jesu wa ne segun amen bo wa gbadura gbogbo e to n gbo mi esa mi gbogbo alagbara ti ma toju orun to lo fe mu o loruko Jesu ora danu sun amen o da segun amen Jesu oluwa wa amen ile ni mo wa mo bo kiki olorun se ti oba asore o gbadura ni oruko Jesu ti Nazareti ose tutu yi ma pe oruko Jesu amen won ni ose yi ma pe o amen won ni ose yi ma pe o amen Jesu oluwa wa amen mo gba mo de mo ipo ye ki oro yen ko ti wa ni to si e bayi tori awon oro yen ma jade ose yi je ose to ni agbara oluwa ni ka fi gbadura fun itusile gbogbo ose yi adura itusile la o fi gba mo de mo pe gbogbo en to ba fi o sinu ide
abi ise re sinu ide loruko Jesu ti nasati ni ose yi o wa gba itusile patapata amen ni oruko Jesu wa gba itusile patapata amen alagbara ni olorun ko de sin ko si o kan tin belaye ti o le se o ni emi ni olorun awon ara ko so to so ro se fun mi mo le mo pe pelu adura ati ororo ni tin be lowo re a o segun gbogbo aisan a o de tu o sile kuro nu ide tori pe akope ororo ma nda ide si wewe ninu iwe isaya orike wa ese 27 mo pa ni ase gbogbo igbe ko ti aye fi o si loruko Jesu a o tu o sile amen a o tu o sile amen e de kan be won fi sinu igbe kun igbegun to fi si won ya laro lati nu iya ewa ta ba nsoro nipa igbekun igbekun pin si oniruuru ona sugbon mo lo tarata awon ti aye fi si igbekun ti won ya laro ninu eme ti aye ba ya eniyan laro ninu eme amare ama si se owo ya pe ese ya pe but won o ki le de ibi ti o ye ki won de tori pe won ti ya won laro ninu eme mo gbadura fun enikan to gbagbo oro ti mo ran jade oro itusile ni loruko Jesu ti aye ba ya o laro emi atu osile amen nipa oro ni oro je to lagbara oro lo ma fi eniyan sinu ide oro na lo ma tu osile oro a ma gboro mi mo ro ma gbara olorun alaye mo pe Jesu eni to ran mi ni se to je baba oro nipa sere ni adan gbogbo laye re a ko dan kankan mo wa gbo awon to ba gbagbo awon la fi agbara fun lati di omo olorun Johanu ori kene ese kejila now ibi ti mo lo ni yi mo lo tun ni wa ese apostolic ni ori keta a o ka lati ese ikene arakunrin ti aye ya laro lati mu iya ewa e ka jade kilo wi nje peteru on Johanu ngoke lo si temple peteru ati Johanu awon fe lo gbadura sugba o mo pe gbogbo ibi ti o ba ti pade iranse olorun pelu ti ma nlo won ise agbara o de ma nsele bolo se nsise niyan aigbagbo lairi yanu yes ni wakati adura ti se wakati keso ojo ni wakati adura ti se wakati keso ojo yes won si pe okunrin kan ti o yaro lati inu iye re wa okunrin kan bibeli wi pe o yaro lati inu iya ewa ogun abinibi nbe ide abinibi nbe ogun inu eje iyen yato otologun idile otologun agbole but this particular man lati inu iya e ni won ti ya laro won ti mo ti o je laye egbo en ti okiki re ti wa lati igba aye awon apostoli titi di one an so nipa e bawo logun e iba ti po to aimoye awon eyan gigina ti wo won nipa to wa ninu oyun won de ti ta won lo fa ofa mo rijina ofa mo jejina ofa mo sare ofa irewesi ofa ole eni wona ni won gba ti won ta awon eyan lo fa aimoye awon eyan ti iba mo wo bi baro won ti set opolo won to ti mo tojo waju won fe wi won de ti ta won lo fa ni opolo tori ide yi won ti be won baba ro kuro lowo e won ni je o kawo yen yori awon ababuru awon ara bi to ba taje ti o eyan ti eni o ba ko fu emi mo to ba kamu to ba ramu to ba gbamu to ba ju sunu gbaga olorun nikan to le tu sile la se pa la se ko lo se yi o ki awa taje iko ti a ran si awon eniyan Oluwa kede pe ka fi ose yi se itusile eni ba ni eti ki o gba ohun ti emi so fun awon ijo e kawe ti won ma n gbe kale lojojumo ni enu ona tebili ti a n pe ni daradara won ma n gbe ma yen kale ni alagbeka eniyan aimoye awon eyan ti e pe won n gbe won kiri ni won a de ma diyele won won a ma diyele won from one place to another to ba ku obi kan a lo bomiran awon ti nbe ninu igbekun ti eme
bẹni won na ka kiri to ba kuro ni le woli adele afa to ba dele afa ano aba lawo a lo ri oke a se so ru ko si ti o le se ko le si bi ti o ni de but ti won ba ti tu o sile o ma so woli be abi afa bi wo bi to ba lo a so wo do ni ro won o le se nkankan tori pe o be ni beku won ma gbe ma yen kiri ni but ni ojo na won gbe lo si ibi ti tu sile wa ti awon iko ani emi awon apostle to tin sise e kawe lati ma se gbe lowo awon ti wo inu temple lo yi ma ntoro je ni yes nigba ti ori peteru ohun johanu yes bi won ti fe wo inu temple o se gbe peteru si tejumo peteru tejumo pelu johanu yes o ni o wa yo wa o si fe si wa o wa ko focus wa dada to ba focus iko olorun alaye ta ran si o o ma le o focus e bayi ni pe ah no me o how to be sile mama kan o a wa ni crusade nla kan o focus iranse olorun titi o de fi ju opasonu to ni be si ni be ni nitori pe o gbagbo yes o si fiyesi won o fiyesi won o reti ati ru nkan gba lowo won yes peteru wi pe gbagbo iwo to ma woju eyan ko to jeun gbagbo iwo to ma woju to le deru aye re gbe won ma bo gbe ni omo n wa ran lowo kiri ni gbogbo ti o ba se ti o ba ti collect awon amoye messages won ma send fiber nitori pe ko le daye egbe won ti sodaro sa mi bi to wa loruko jesu atu asile amen yes peteru wi pe adaka ti wura emi ko ni ṣugbọn ohun ti mo ni ni eye ni ohun ti mo ni ni ohun ni mo fi fun o yes ni oruko jesu kristi ti nasareti dide ki o si ma ra dide bi o wa o dide duro agagarabanu ti edia mo palase agba to ya o laro ti emi ni o ne o pe de ba wa amen ni bi irako to wa tayere o ti move o wa duro ti bi kan bi adagodo amen o se ko ni tuma loruko jesu o ya dide amen tuma re dide ma fo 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 atu osile amen wa dura amen yesu oluwa wa amen engineer ba mi gbe eri wole ka to wonu adura oruko mi ni iyaafin komolafe titilayo mo wa lati ilu lesa ni agbegbe ido so un ti olorun yi baba se bi oba se inu aye mi o po ton ba ni ki ma ka ile asu oju amo tori lati lasi e ni mo ti ma gbo iwa asu won ninu radio ati gba ti mo de ngbo tori opo ni mi olorun lo toju awon omo mi ton toju emi gan so ati gba ti mo ti gbo iyanu ma nsele igba mi to ba ku de kebi pa mi olorun atu jere are omo tule pe mi tabi ki tun ra anu gba so ni igba ton de na bo ni lesa o to mo ni ogbe enu yen gan lo ni da kan to gbe enu yen mu mi to je pe mo ti gba pe we baba jasi la jasi ta omo mi gan tin saka sugbon pelu igbagbo ati omi yen atororo igba mi gan ti me ba rowo ra ororo ma bu ororo tan je ti mo ti mo pe mi o ti fi din kankan ma da sinu oke ororo tun won je be ni ti mo ti da sinu kankan ti me ba ti rowo ra goya ma ro ni 70 naira ma da ma de gbe siwaju radio ma de ma gbo to ma de ti ji ma mo boroyin ma fi anan ti ole en ma fi se gbogbo awon kan tan ko ye kan se mi lore kan tan sa fun mi on kaluku n yoju so inu yen wa po tan mo mi rogoro gbo kan ya mu ni olorun ma je baba se bi oba tori mo ma ni igbagbo den kemi mi to ro mo emi mi mo olorun so fun pe irijo olorun lele ki sa awon jeun jeun oni pe dan po ton fake so mo wa ni mo ni igbagbo kan mo mo wori mi bi ile mo ni ki se te mo ni mo ma bleed ni to yo ki yo sayin ba tin se mi ma fo mi se je ni mo ba mo roro yen mo ma nda mu omi yen ma mu na ni mo fi awe oni mo fi ase everything oni me mu ju ma ni mo bodo gba awe mo gba awe bi odi kan mo fe gba awe biribiri mo de gba awe biribiri jo meta pelu bo gba yin yen se mo de gba ko de su kankan to se mi so bodo ti wa di ni ana ti a wa ni bi to lati bere tan ti bere ni mo ti be on bere lati geta to di ni ana ton ni poni kaluko a ri eri ni gba loju to mo bi mo se di aro ko sun kankan mo fe dana gas ti tan o de se anything lowo mi emi gan je gbese owo ile to le gan mi sin mi so bi ala ti bi eniyan se pe mi niyan
oni mo mi o mo ni toro ki foruko bo lati ki mo daruko pe kini pe tori awon ara source wa redeem ni mo yun oni mommy oni se mo wa le mo ni mo wa le oni ki send account number si o mo ni a mo ni mi o la account number mi wa be ni omo mi wa lodo mi mo ba send to omo mi bi mo se ri alert yen o le send owo si mi niyan so mo dupe lowo olorun pe baba se bi oba ba oba to pe baba yi to gbe kale to lo kaakiri ati gbogbo awon pastor tan ba sise po ati gba gbogbo awon osise ati omo to gan bi ninu ati yawo to ni ile ologo ti baba yi nle nigbati ipe badu gbogbo iru ise riju baba yi koni boso won apadi iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe gbogbo eni to ra mi se bi oluwa tin be temi en be layi e gba itusile amen ah gbogbo eni to lanfani lati mo wo mi aseleleyi itusile yi mo ni ko de kankan amen ah owo olohun ko kan yin ni bi e wa bi oluwa tin be temi en be layi oya atuyisile amen ah atuyisile amen ah atuyisile amen eyin ide ninu ara ninu omi ara ninu ese ninu oju ninu eyara oya eja amen ah ani gbogbo ide oya ja amen ah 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 eyin ide okoko lara gbogbo enikeni to lafa lati mo bi oya ja amen ah ka to wo adua lo gbogbo eyan patapata ejo e sare ba mi share program yo e kan ri pe share pe 100 times eni kan le like 100 times go no mo fe ke pe kiri ni gbogbo eni to samida owo ti aye fi npo loju loruko jesu oya owo yen jabole amen e ja poruko jesu le kan eyin di aye lara mi loruko jesu oya ja oya adua loruko jesu Oh God, yes. My God, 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 koko jade lara mi o ya duwa ya ba ya ba ni e yo wa ti tera o yi ta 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 e yo wo koko ma ya ba ya ba ni ta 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 Jesu oluwa wa amen o ti aye toju pamo si mi lara ti da mo aye mi Go, Oluwa Jehova, oh ya jade, oh ya duwa, ma ya ba ye bo de, o ti aye ko ju pa mo so, ma le ko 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 le pa de, so ya du jade, eh, ya ba ye, jade, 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 Jesu, Oluwa wa. Adura gbogbo eyan ni ko gba nibi to ba tin wo mi so pe abere aye lara mi gbo Oluwa Jehova o ya jade o ya duro ni o ma le kaka da ya ba de eyan de ya de ni le pe ke te ke ja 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 Sabe o fa ise jade o jade jade aisha jade aisha jade aisha jade aisha jade ofa jade ofa jade ofa jade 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 gbogbo eyan ni ko ba mi share program e share 100 times gbogbo owo to ba mi share ati gbogbo owo to nti ami ati gbogbo owo to gri mi gbo e shame loni ni oya ajaye lara yin amen ah ah moni ide ja amen ah ide ja amen ah ide ja amen ah moni ide ja amen ah mama yi fibroid yen oya pare amen ah o tan fi jupe oya pare amen owo oluwa moni ko kan yin amen ah owo oluwa moni ko kan yin amen ah
owo oluwa mo ni boke yi agbogbo ere tori mi wo en tan fie fori tu lu pe eyin aisan ninu omi ara ti omi eje egbo oluwa o ya jade amo ni ko jade se amo ni ko jade se loruko jesu eni ti ma tu nile ona ni mo pe oya atu ole amen o ni oruko jesu mo la tu yin le amen gbogbo eni samida e to gbo mi de mo amen a ki o se o to pari gbogbo eni to ra mi meje se da oya e lo le amen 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 mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lati gbo mi to de gbagbo pelu mi loruko jesu gbagba awon agba ti won di omo togotogo loruko jesu orun lo tu o sile amen ti o ba gbagbo loruko jesu orun tu o sile amen o sare korin koja lo be ko tu mi sile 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 Ibi aye de mi ma o emi mi ma lo mo be koja lo be ko tun mi sile iwa nko koja lo be ko tun mi sile jesus koja lo be ko tun mi sile mama kari koja lo be ko tun mi sile jesus koja lo be ko tun mi sile Ibi aye de mi ma o iwa ni kan lo mo be koja lo be ko tun mi sile mama baba fe pariwo seke seke awon aye ti won fi de mi togo togo ti o je nrina ri olore mi ti o je ki olore mi o wa rin ba mi olore baba se bi oba o oya lo be ko lo je rere sadadu E pariwo, olua gbogi wole, e wo me, e
sílẹ̀ lónìí ó yà dùá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mi máa wò ó bá gbogbo rẹ̀ ẹ kò mẹ́ ẹ tú mi sílẹ̀ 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 gbàgbà Jésù olúwa wa ẹ pariwo olúwa ètí mo rà kòrò tó gẹ. Èti mo rakoro to gẹ Oluwa gbe mi ride aduo Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu e mi ma o Oluwa tora tora ga kanda bi sora me dua pura ga ta bo so bi ku ka na ya me dua ga wa ta ma da u bi ga no se ni ta wa ko na ni aga ga wo te mi ba ni be ba Jesu Oluwa wa ti ami e ba ni tuma mo pani ase mo soro bi woli re ni oruko Jesu loni atu osira Jesu Oluwa wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun bo bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro mo kede si aye re ase tu sile na oya ko sere oruko Jesu amen lo seye ona re ala amen wari owo olorun amen wari yanu e amen Jesu Oluwa wa amen toju oro yen ko wa lowo e ase ma wo be farabale gba awon announcement ose yi loruko Jesu aye ra fo amen lagbara olorun a ma wa ni lufu ape ni ojo Friday yi next week a ma wa ni Abuja loruko Jesu iyanu ma se laye amen Oluwa ni ka fi ose se ose itusile gbogbo program ta o se lo se pata itusile ni loruko Jesu mo gbadura ninu igbeko ati ide awon agba loruko Jesu orun tu osile amen mo ni orun tu osile amen ipade ti Abuja e ma gbagbe 17 18 19 20 and 21 lati Monday titi di Friday ose to nbo lo ma ja si loruko Jesu isegun ajeti re amen ni ojo Tuesday a ma wa ni apata laaro ta ba ti kuro ni apata oya an lo soka laago mejila laago meta a ma wa ni olu loyo ni egbe ile epo ladeko yen gangan lati ma se loruko Jesu oro re adayo amen yen nikan ko ni ajibode ni St Matthew Anglican Primary School ni oke ona ni ajibode laago merin ipade isoji yo bere laago merin ni one fun ojo merin gbako lati ojo Monday one titi di ojo Thursday eyin te wa ni UI ni Ibadan eja pade nbe eyin te wa ni Osaji eja pade nbe eyin te wa ni Lakoto eja pade nbe ka jo gbadura dua ni ngba agbara oki gba gbogbo ta npe ni de ninu aye re loruko Jesu ti lati mo wi pe atu osile amen kuro nibe ko atu osile amen oju ominira amen mo ma dara fun o Jesu Oluwa wa amen ko number isile fun ebe adura ti ibere 0704178-0219 send the message asore le 0808208888 loruko Jesu oro re adayo amen account number yi o wa fun pe to ba fe se ranlowo fun program yi o fe se da mewa re o fe support program yi call number yen sile 3032670285 Mustafa Solomon Moses be ma gbe jade ni First Bank loruko Jesu o ma buku fun loruko Jesu amen wari anugba amen wari anugba amen eyin te wa ni Oyo state mo ti kede pe to ba ni start time le o le darapo mo wa ni gbogbo iri owuro ni o ati wakati yanu ni o gbogbo akoko ti o ba ni ore ofe lati sister time e o ma ba se bi oba Royal TV o wa nbe mo ti kede pe 17 e ma binu won ti change e lati ana 192 ni permanent number ti won fun wa e lo sibe 192 wa ri nbe se bi oba Royal TV darapo mo wa gbogbo Oyo state
o ma join wa nbe to ba ya a ma extend there se awon ipinle to ku mo gbadura bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye ra fun amen mo ni aye ra fun amen gbo eyi to lorun lo fun ise iranse yi ten support here lahudi makureba loruko dis o wa support yin aye yin adara o gbadura fun eyan lojo bi one ati te so wodena ne fast free mo suro fun yin ni oruko oluwa te o da aye ati orun aye re ma fo o ma dara fun o o ra jade ile ri ase wa de se bi oba be ni yo jesus oluwa wa amen mo fe ya oro ye si mo eyin te n woju oluwa bi ki bi to ba wa ma mura sile ni on the 27 ojo ebi mi program lako ma wa ni headquarters be ni o ma ni agbara iwo to ba woju oluwa fomo mura ka pade nbe a ma wa ni headquarters lataro titi di ago mejila la o si program na ta o fi gbadura ni oniruuru to ba wa di asale a o wa lo pade ni lufu ape bakan na ona meji lati se program ye e ko sile ke ma fi si iranti loruko jesu aye ra fo mo ja ori e si mimo mo ro oro olorun sibe ati agbare o ya ko wonu e lo ore ko gbagbara apere bere ko gbagbara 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 loruko jesu atu o sile oro ko wonu e o ti si ame itu sile idande asobira ti anu ko wonu e lo ibi ti Or go back for Ben Yuri. Are you at Dara? Oh, my phone. What is it? You Yes, you are. Or you say, Nicka. So for pay, very come. Hey, Talonius, you will leave. And so on, but I go lay one looting room. You retire to Baloni. I go to Etiba. On Banta Banta to Jerry. Oh, Badra. Satan, you think about my lower. And to Fakuru, what's on why? And Dara Kumawa. Look, lo la, la gogo marwa bo wuro, si ago mefa wuro, titi banan, elonu a ye, ke elon shiriri, udiga.